Iyanu wo pẹ́pẹ́yẹ yẹn. Kí ni pẹ́pẹ́yẹ? Ẹ́. Kí ni pẹ́pẹ́yẹ? Pẹ́pẹ́yẹ ni duck. Oh. Bẹ́ẹ̀ni. Kí ni mo pè é? Pẹ́pẹ́yẹ. Pẹ́ wo bí? Pẹ́pẹ́yẹ. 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 Yọwọ́ ẹ̀ kúrò nímú. Ẹ̀rí wọ̀wọ̀. Kí n ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀rí. Ó yá wò jẹ́ kí n sọ fún ẹ. Ó yá kọ́wọ́ ẹ̀ sílẹ̀. Sọ pé pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ni, ó yá sọ bẹ́ẹ̀. Pẹ́pẹ́yẹ. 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 Bẹ́ẹ̀ni ó gbà pẹ́pẹ́yẹ. Ó yá sọ. Pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ó gbà. Ó yá pàtàkì fún rẹ̀ ó gbà yẹn dáadáa. Pẹ́pẹ́yẹ mélòó ló fẹ́ lọ wò? Mẹ́wàá. Mẹ́wàá. Báwo ló ṣe máa sọ? Mẹ́wàá. Mẹ́wàá. Mo fẹ́ wo pẹ́pẹ́yẹ mẹ́wàá. Mo fẹ́ wo pẹ́pẹ́yẹ mẹ́wàá. Wáò. Ó yá ka mẹ́wàá jẹ́ kí n rí ka. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá. Ó kà lọ, yá máa kà lọ. Mo fẹ́ ká o. Ó fẹ́ ṣe kí ni? Mo fẹ́ wo pẹ́pẹ́yẹ. Ó yá jẹ́ ká lọ wo pẹ́pẹ́yẹ. Ṣó ti gbọ́? Yay. Ṣó ti gbọ́? Ó yá wo bí? Ó ti tó. Kí ni yẹn? Ó fẹ́ mu. Má wọnú omi o, má bọ̀. Yá fi pẹ́pẹ́yẹ lẹ̀ o.